ṣàjòjì ara táyé lólú ilé ló bẹ́ wá o kèé ṣàjòjì ara ẹ̀wọ̀ ọmọ bó ṣe pọ́n ẹ̀wọ̀ aṣọ tó ró tó ń gèlè orí ẹ̀ gbogbo ẹ̀ẹ́gùn rege blessing ilé ló bẹ́ wá o kèé ṣàjòjì ara àyàn galú alápá balùrí alápárẹ̀ gangan àyàn amúnidélẹ̀ tàdérí ọmọ akóre òní ní sọ́jọ́ bí rẹ̀ àtayé lólú Ejire o oníkèésí ọmọ akin àtayé lólú Ejire ara sókun wíníwíní lójú orogún èjìwọ̀rọ̀ lójú ìyá ẹ̀ tóbi lọ́mọ àtayé lólú mọ́ bọ̀ lọ́dọ̀ mi ọmọ méjì àjídàdùn ẹ̀wà òkú ọdún lónìí òkú ọjọ́ bí rẹ̀ bólúwa ti fẹ́mi ọ̀wọ́n ìfẹ́ àrà ò wá ní fọ́ọ̀dún eléyìí ṣàṣemọ́ òrógbó ló ní ògbó láyé o ọba mi Èdùmàrè bá ń dà ọ́ lágbà kó dàgbà kó ní ohun tágbàlagbà á ní kóríjì ó dàgbà kó tá àgbàlagbà á ṣe ojúre pépé arẹwà lóbìnrin Ṣàngó ló ṣetán ló wọlé sílé ra àtayé lólú Ejire o bólúwa ti fẹ́ ẹwà bí ló ṣetán ló wọlé sọ́dọ̀ rẹ̀ ọmọ dára ó rẹwà ó jẹ́ ìgbín lọ ó dára tán tẹ̀gàn kan ò aṣọ bá lára mu ni ìbáṣe pé mo jọkùnrin ni ìfẹ́ Olúwa ṣe bí wọn náà ní bàbá lọ ọmọ olówó dùrú ọmọ akóre ṣe mọ́ bọ̀ lọ́dọ̀ bàbá rẹ̀ ni ọmọ olówó dùrú ní ọmọ àjífẹ́ gbéṣẹ́rẹ́ ọmọ òwú lákàtí òun gbòǹgbò ọmọ àsòrò gbìmọ̀ ọmọ asunkúngbàdé ní blessing nínú ilé bàbá rẹ̀ ṣòwò ló ń lọ kí n bọ́ lọ èmi ò rèèyàn débi chance àwọn òrèèyàn tó bu rẹwà nílé òwú nínú ilé bàbá rẹ̀ bí bàbá yín ṣe mọ̀ ni wọ́n ṣe ń ṣẹ̀ṣọ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ ni wọ́n ṣe ń ṣoge òwú èṣèkà